celebrant. Abi, awesome. Omo awe Sola is the celebrant. Inu mi ma dun ti ban gbo pe eyan se ojo ibi simply because alaye okun eniyan nikan lo se ojo ibi. Abi, awesome. Omo awe Sola, happy birthday to you. Bi e lo pe mi Emmanuel, o ni ki n wi se happy birthday. Oh, brother mi pataki, e wa re oni baje, e wa re oni jona. Wo ti se orin tun kan yen. O ma bi e debi giga ju bi ko ti bi e de lo. Oh my brother, igba odun odun kan, happy birthday to you.